bínú ẹ̀yin náà ro tàwọn ọmọ tẹ́ ẹ kó lẹ̀. dákẹ́ nu ẹ ọ láti lẹ́ni ìsìngbà tí pé mi láti èrè ọ láti èrè ní gbíjà lùdẹ́ mi láti èrè nínú ọ̀pẹ láti èrè ẹ ṣàánú àwọn ọmọ mi ẹ má sọ gbogbo ọ̀sán gàba Adékúnlé mọ́ lọ. ṣé gẹ́gẹ́ kí ló ṣe. a nísẹ̀mí ìjú sí Ògùn lọ. bẹ́ẹ̀ ni bàbá. ó ní àwọn ìlú kan ìlú hárahára kan ìlú tí ò tó kankan ó láwọn ìlú ni wọ́n wá sánpá táǹkù àwọn ìlú arójòjòyè wọ́n kọjá àyè wọn wọ́n sánpá táǹkù wọ́n ti gbàgbé pé béèyàn bá sánpá táǹkù ẹni tí tó kù ọ yọjú sí i. àwọn tí wọ́n pè kí ẹ wá lọ jagun yìí ǹjẹ́ ẹ bá ń bí ẹ̀rẹ́ ìgbébo lọmọ tí wọ́n wà àwọn ọmọ tí wọ́n fọwọ́ ra ọmọ tí wọ́n lórí wọ́n wá mú ẹ̀yìn wọn kó ẹ̀yìn ọ̀dọ́ langbajọ wọ́n ní ẹ wá rèé fojú winá ogun ìkà ọmọdé ṣe tiẹ̀ bẹ́ẹ̀ o adámọmọ tiẹ̀ fún lọ́mú ọmọ tòdù ọ̀yà gbẹ́yìn lé ní keke ìkà ò ní ṣe tiẹ̀ bẹ́ẹ̀ wọ́n ní kẹ́ ẹ wá lọ rèé jagun wọ́n mọ̀ pé ijọ́ ogun là á níran ọmọ tó le ìtì ẹ̀ ń sọ fún inú pé ijọ́ ogun là á níran ọmọ tó le ijọ́ òde ni ẹ̀rẹ́ ìkànnà ijọ́ ọkọ erin làárọ̀ bẹ sì lò làárọ̀ bẹ lóríṣiríṣi ìwọ̀n àsọ pé kẹ́ ẹ wá mọ̀ gbọ́lá o wọ́n fi sípò kan tó dá o mo wá ní ẹ wá. wọ́n ní bọ́mọdé bá ń ṣe bí ọmọdé ṣé bàgbàlagbà ó ṣe bí àgbà ni báwọn aráàlú ńlá bá bẹ̀rẹ̀ sí í ṣe bí ọmọdé ẹ dákun kí n ti yín tẹ́yìn náà wá ń ṣe láńgbáláńgbá kí ni tá à ń jà fún gan kí ni tá à ń jà fún gan ẹ ṣàlàyé ẹ̀ fún mi. ẹ ṣeun yèyé a kí yín ẹ lálẹ́ ẹ ní lálẹ́ ẹlẹ́ ayé yín ó wàá tòrò mẹ́nẹ́ gẹ́gẹ́ bí omi tí a fi àwúrọ̀ kan yèyé béèrà bá fi ní pegi àwọn dànù ni àwọn aráàlú ńlá wọ́n ń tẹ̀ mí lójú wọ́n ń gùn lù mí gàràgàrà ọba ìlú ńlá kú ọmọ tèmi tí mo fẹ́ràn jù tó jẹ́ àyò mi ó sin ọba wọn lọ àtòkú àtàyè rẹ̀ àrí àbọ̀ rẹ̀ àrí yèyé kò sí nǹkan míì tá a tún rí lẹ́yìn ìgbà náà àròkọ ogun la rí wọ́n ní ká mú àròkọ ogun àwa náà sì wò pé wọn ò lè wá kú kì í jóye ilé bàbá rẹ̀ làbá fi ní tógun bá dé àjà kájagun ọ̀hún kámọ̀ pa ajagun kájagun ọ̀hún mọ̀nàkà yìí wọ́n ní kí pàṣẹ tó dégbó kátòrì tó déjù kíní kan lólógbòjò fi ń jagun lẹ́yìn eégún tógun bá dé kájà. kábíyèsí o kábíyèsí ọba arójòjòyè ẹ kú ohùn látàárọ̀ ó yẹ kẹrù ó sá ó sì yẹ kó lówó rẹ̀ ó wà àmọ́ ogun abẹ́lé rèé o kò lórúkọ méjì tí ń jẹ́ ju ogun abẹ́lé lọ àròfọ̀ tá a bá wà náà ń pàpà ẹ mọ̀ pé yóò tàbára alé bẹ́ẹ̀ ni yóò tàbára oko. yèyé tí ọba tabalẹ̀ kọ́ tabalẹ̀ tí ọba tabára oko kọ́ tabára oko kí ló dé gàràgàrà àwọn ẹ̀tì tí wàá pọ̀ jù bàbá lẹ́run níwò ní ọ̀kan nípa ṣé bíi tìgbín ni kápẹ́lù ńlá ni ọwọ́ àmọ́ dúnkòkò màlúù wà ńlẹ̀ irọ́ o yèyé àjàgùn ni. bàbá ní kógun ó dé ẹ mọ́ gbàgbé pé àwa ara wa náà là á mọ̀ para wa o àbí bẹ́ẹ̀ kọ́ bí ilé bá sì súnmọ́ lé yóò jájò ràn o ẹ dákun ogun tẹ́ ẹ ní ọmọ ọjà yìí àwọn ará òkèèrè tẹ́ rí ń bẹ̀dà ńgbà tá a bá fogun jara wa tá a para wa tán bógun òkèèrè bá dé ta ni ó bá wàjà tiwa ẹ ṣe jẹ́ àfiyèdénú kí gbogbo àwọn ọmọ Yorùbá ká máa rántí pé ọmọ Odùduwà kan náà ní gbogbo wa èmi lèkìtì ìwọ lẹ̀gbá èmi nìjẹ̀bú ìwọ nìjẹ̀ṣà èmi lọ́ṣun ìwọ lọ́yọ́ èmi nìgbónà ìwọ nífẹ̀ orin ẹlẹ́yàmẹ̀yà ni ẹ dákun ẹ jẹ́ ká pa ọ̀tẹ̀ tì tó lè fa ìlú sẹ́yìn ká kọrin ìlọsíwájú àtòrin ìgbéga fún ìlú wa ẹ dákun. yèyé àwọ̀ ọgbà
Ajagun ni. Ajá ni. Ajá ogun ni. Ẹ jagun. Ajá ni. Ẹ jagun. Ajagun ni. Kábíyèsí ẹ jagun. Ẹ jagun. Ẹ̀yin ọmọ Odùduwà, mo wí tèmi o. Ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ rèé o. Iná ọ̀tẹ̀lẹ̀ ń dá o. Ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ rèé o. Iná ọ̀tẹ̀lẹ̀ ń dá o. Ìbẹ̀rẹ̀ ìjà là ń bọ̀. Onílé ní jẹ́. Ẹni àbẹ̀lọ́wọ́ ẹ̀. Ó ti tó. Onílé ní jẹ́ ni ẹni àbẹ̀lọ́wọ́ ẹ̀. Ní bí ó ṣe yí nù. Kábíyèsí ti ṣígun fún wa wọ́n ní ká lọ jẹ̀lú ńlarun ẹ wá gbọ́ o ẹ bá mọ̀ pé òun níyàkọ́yà padà sílé ẹ bá sì mọ̀ pé òun níyàwó lé àbóhùn lọ́mọ kọ́ padà lé ẹ já dúró togun ogun ti dé o á jagun àjàṣẹ́gun sì láfi ṣe. ẹ wò ó bá a ti ń lọ yìí à ń lọ rí a sì bọ̀ rè à ń lọ rí a sì bọ̀ rè nítorí pé kí ni wọ́n ní orí bọ́ àjàbọ́ òṣòkò níjà bọ́ sọnù lọ́wọ́ rẹ̀ ìwọlẹ̀ tá a bá wọ àdàjàbò ìwọ rẹ̀lẹ̀ tá a bá wọ àrùkù títí ẹ̀dán fi ń gbó títí ẹ̀dán fi ń yọ tó lóko ẹ wo òrìṣà ẹnì kò ní kọ́ ọmọ olóṣèlú ẹnì kọ́ ọmọ alákẹ́rẹ́ tọlọ́mọ kan ló ṣòro kókó là wá sojú. tọlọ́mọ kan ló ṣòro kókó là wá sojú. ọmọ bọ̀ sọ́lẹ̀ fẹ́rù kalẹ̀. Yo! Yo! Oya! Ẹ̀yin kálù kọ́ máa mú tiẹ̀. Lágàáyé! Kálù kọ́ máa mú tiẹ̀. Ogun o! Oya! Káyì lájà lọ́wọ́, ọ̀rọ̀ yóò ní èèwọ̀. Ọ̀rọ̀ yóò ní èèwọ̀. Lájà dúró, kẹ́kùn ló dúró. Ẹ mọ̀ lẹ́wọ̀ ẹ̀yin olóyè. Àwa rèé o. Jagun òlù ńlá. Èmi rèé o. Ọ̀tún ajaga jígì. Ẹ lẹ́ kó dìde. Ẹ ṣeun o. Yóò jọ yín lójú bí mo ṣe ránṣẹ́ pé kẹ́ ẹ wá bá mi ní bùbá mi. Bẹ́ẹ̀ ni kò sí lọ́nbẹ̀ o. Mo mọ̀ pé fẹ́ẹ̀kàn tẹ́lẹ̀ bí mo pé ẹ̀ ń bọ̀ àlé mi. Ẹ̀wọ̀n ẹjú tẹ́lẹ̀ ni. Mo máa ń gbà tẹ́ ẹ ti ń dáná ogun jọ, tẹ́ ẹ ti ń pètè ọ̀tẹ̀, tẹ́ ẹ sì mọ̀ pé èmi jagun arúgbógun bíi èéfín. Ogun ni iṣẹ́ mi, ogun ni ìran bàbá mi, ogun ni ẹbí mi sí, ogun ni mò ń jẹ. Dandan ni kẹ́ ẹ gbéṣẹ́ tí mo mọ̀ kẹ́ ẹ gbé wá bá mi. Mo mọ̀ pé tí mo ti owó tùlùtùlù jọ, tẹ́ ẹ fi wá bẹ̀ mí pé ẹ̀yin ni kí n wà lẹ́yìn kí n bá ẹ jagun o, kí n mọ̀ sí lẹ́yìn àwọn arójòjò yìí. Àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni balógun arúlógun bí èéfín Ọ̀dáyé. ẹ̀ ní dìdàkudà. Àṣẹ. Ṣé ẹ rí àwọn aráàlú arójòjòyè wọ́n fẹ́ gbé lọ̀ wá pọ̀ wọ́n kàn wá lábùkù ó sì di dandan kójú wọn jà ó yẹ kán mọ̀ pé àràbà ni bàbá ẹni abábálábà ni bàbá àìṣẹ́gbẹ́ wọn lọ́nà kan náà fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀ ó ti pẹ́ tìlú wọn ti ń sàsákọ́lẹ̀ fún ìlú ti bàbá tèmi bẹ́ẹ̀ni wọ́n wá hùwà ọ̀dájú wọ́n rán ọba wa níṣẹ́ dé tòrútòrú wọ́n rán níṣẹ́ tí ọ̀fẹ́ jẹ́ wọ́n rán rìnrìn àjò àrèmábọ̀ balógun arúlógun bí èéfín ọ̀dájú ni wọ́n ní ìlú arójòjòyè o ṣe rí ọba wọn ọ̀kọlà ni ọ̀tún ìlú wọn ọ̀kọlà ni àbí ọkọlà. balógun wọn gan ọ̀kọlà ni ìyálóde wọn nílùú arójòjòyè ọ̀kọlà ni ọ̀kan tí ọ̀kọlà nù wọn òní èèṣà wọn Kákàndì kákan báyìí. ó ṣe wọ̀n tún nígbà tó ti wá jẹ́ wípé ọ̀dájú ni wọ́n ó sì di dandan káwa náà di àṣà tí ó fi wọn mú a ó fojú wọn rí èèmọ̀. Jagun ẹkú àfiyèsí ẹni gbogbo àwọn olóyè àtọba ọ̀kọlà ni wọn. mọ̀ ìlú ńlá dáadáa. ẹ̀yin ṣàlejò wa. agboolé kan bẹ nílùú ńlá tí wọ́n ń pè ní ojúlábẹ́sá. kò sí rọ́ńbẹ́ o. kò sí rọ́ńbẹ́. mo mọ̀ pé sọ̀bọ̀rọ̀ wọn wù mí ọmọ bàbá tí ò ní kọlà àwọn kan ìwọ̀n ìkọlà ń bẹ̀ wọn. àmọ́ nísàlẹ̀ agboolé ojúlábẹ́sá wọn agboolé kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ agboolé àgbé. ẹ fẹ́ mọ ìdílé àgbé. ìdílé àgbé
wọ́n mọ̀ wá dáadáa. Àná mọ̀ wá. Ìdílé àgbẹ̀ ìdílé oníkọ̀là ní jẹ́dídé àgbẹ̀ ọmọ olólà ti sá kẹ́kẹ́. Bẹ́ẹ̀ni. Ọmọ olólà ti kàbàjà. Ọ̀tún abẹ, òsì abẹ, èdìdì sẹ́nu abẹ jẹ́jẹ̀dẹ̀ ọmọ olólà ti mú kọ abẹ. Ẹ mọ̀ wọ́n dáadáa. Ṣé ẹ mọ̀ pé nílùú ńlá làwọn tí mo wí náà wá o? Iṣẹ́ ìkọlà làwọn ń ṣe jẹun. Àwọn ni wọ́n ti ìlú ńlá rèé kọ àwọn ará lójoojú yìí nílà o. Ẹ gbọ́ bí? Àwọn aráàlú ńlá Yorùbá gidi ni wọ́n ń bẹ̀ àbí mo purọ́? Yorùbá ni wá. Nílùú arójòjò yìí Yorùbá gidi pọ́nbélé náà ni wọ́n ń bẹ̀. Yorùbá jọ gbogbo wa bẹ́ẹ̀ ni. Gbogbo wa la sì gbọ́ wípé àtọlẹ̀dọ́lẹ̀ gbogbo àwọn ọmọ Yorùbá yìí Ilé Ifẹ̀ la ti wá nílé Ifẹ̀ níbi tí Ifẹ̀ ti jọba. Mo àpúrọ́ bí? Kò sí rọ́ńbẹ̀. Èyí àti á jẹ́ gbogbo ọmọ Odùduwà tá àti Ilé Ifẹ̀ ń wá. Tá àwa jẹ́ kí Ifẹ̀ òun jọba láàrin wa mọ́. Tọ́jẹ́ pé ogun àtọ̀tẹ̀ làwa fẹ́ yàn láàyò. Èé ti ṣe ẹjẹ́ ajáwọ́nú ọ̀tẹ̀. Ààrẹ alógun bíi ìfínfín. Mò ń jẹ yín. Fẹ́ kan tẹ́lẹ̀ rí náà àti fẹ́ wá bá ọ láti wá bá wa jagun. Ṣùgbọ́n àwọn aráàlú arójòjòyè tó ń bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wọn yìí, ìgbà tá a pàrókò ogun sí wọn, àrókò ogun náà mú. Apàrókò ogun àti tàlàáfíà tógun ni wọ́n náwó gan. Ní àwọn tó yẹ kán máa fàyàrá lẹ̀ kán máa rá bàbà ìlú kéréje lábẹ́ wa, ìlú tí yóò tó nǹkan, ìlú kékeré kìkì ọ̀tẹ̀. Ọ̀túnba bí tí wọ́n pè ń jalè rí wọn ìwọ ojú mi èmi ojú ọ ní wọ́n pè níjà nǹkan ní bákan wà. Ṣùgbọ́n wọ́n bú babẹ́ wọ́n bú yálàyà rẹ̀ ọwọ́ sọ pé ọjọ́ kú rẹ̀ pé ọjọ́ kú lu rẹ̀ pé ọ̀yẹ́. Ẹ rí ni àwọn àgbààgbà mẹ́ta tí ń wọlé wọ́n dì kan mọ́lẹ̀ wọ́n so kan lókun wọ́n ràn kan mọ́lẹ̀ tó lẹ́kùn dẹ́yìndẹ́yìn àgbà kan wá wọ lóní kankan sí nǹkan ẹ dákun sí ti ń bẹ́lẹ̀ ojú nǹkan lọ. Àwọn tẹ́ ń wí náà inú ní ń bí hàn ẹ̀yin náà tẹ́ ń sọ̀rọ̀ inú ní ń bí yín ó wá dìgbà tẹ́ ẹ bá wá pààrọ̀ onú yín tẹ́ ẹ pọ̀dọ̀ fún inú yín tẹ́ ẹ fi inú lunú tẹ́ ẹ fi kùnlùkùn tẹ́ ẹ fètè mété tẹ́ ẹ fèrò mérò tẹ́ ẹ gbìmọ̀ pọ̀ tẹ́ ẹ jẹ́ kí fi ọjọba ìgbà náà lọ́rọ̀ tó lè lójútùú dẹ́ẹ̀ ń pariwo ogun lẹ́jà èmi ò fẹ́ kẹ́ ẹ jagun rárá èmi ò pè yín pé mo fẹ́ bá yín jagun o mo pè yín pé kápẹ́tù sí ti ń bẹ́ ńlẹ̀ kí gbogbo ọ jẹ́ kí ìfẹ́ ọjọba láàrin wa ni ẹ̀yin àgbààgbà tẹ́yìn pariwo pé jagun gan a jẹ́ pé ilẹ̀ fẹ́rẹ̀ jagun ni ebí àwọn ọmọ ọlọ́mọdé fẹ́rẹ̀ fojú wọn wí ná. A sígun fáwọn ọmọ wa ni. Gbọ́ bí a sígun fáwọn ọmọ wa ni. Kò tí ì kàn wá tó bá wá di pé ogun ọ̀hún wá di ó bá kàdàǹgbà tán náà làwa ó wàá yọjú. Ẹ wàá yọjú ẹ dákun sẹ́ẹ̀mù pẹ́ ni ọba ti tọ́ ayé wò tó tún ṣe bí ẹni tọ́yà díẹ̀ wò ráńpẹ́ tá bá wá fún láàyè kó mú kan nù yàtàyé èwo ni ó mú. Ayé lè yóò fara mọ́. Ayé ni ọ̀fẹ́ mọ́ jẹ obìnrin mélòó wọ̀ nílé oje jagun. Fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀ wọn ò tí ì kọjá ààyè ni wọn ò tí ì ní kọjá obìnrin márùn-ún ní bẹ́ẹ̀ létí ẹ̀ mélòó ní bẹ́ẹ̀ létí ọ̀tún Adágádígì. Kò tí ì ju mẹ́rin lọ. Ìwọ òfòbí márùn-ún lé ó pọ̀ fẹ́rẹ̀ jagun ìwọ náà kò mẹ́rin lé ó pọ̀ orí jagun sẹ́ẹ̀rù pópin ọba ìdójú ogun ni. A mọ̀ kóbìnrin ọ̀nì la. Ìbá àtọ́ta àtẹ̀tù àhàyà òun ìdàlẹ́ mọ̀yàn láàyò ẹ mọ̀ jagun ogun òbí mọ̀ rẹ rí èmi tí mo jagun ní mọ̀mọ̀ ẹ̀tù àtàyà àtọ́ta àti bọ́ni o káì orí ọmọ fò lọ fìrí gẹ́gẹ́ báyìí tí ọmọ yìí lọ báyìí gbiri bí odò yan ó kú tó yan yóò dì mọ́ kí gbàgì igi ó sì gbẹ̀dẹ̀. Ẹnìkan ìbáyìí ní bí ó ti paṣọ tiẹ̀ lárú. Bí ó ti paṣọ tiẹ̀ ló ó ṣègùn. Kábíyèsí o. Kábíyèsí o. Èwo ló dé? Kábíyèsí aláyé. Kábíyèsí. Èwo ló dé? Tó ń gbé sìgàsìgà bí ó tòṣì babaláwo kí ló dé? Kábíyèsí. Ẹ wo ìkúnlẹ̀ abiyamọ. Ìkúnlẹ̀ abiyamọ. Pélélé ọ̀sán àánú wa ni o. Kábíyèsí o.
kábíyèsí ìgboro mo ti ń bọ̀ kábíyèsí ìgboro gbóná o. kí ló ṣẹlẹ̀. gbogbo èèyàn ní ń sọ̀rọ̀ wọn lójú ogun le. kí ló wá fẹ́ àṣẹ ṣé ká bomi rẹ ogun ni. èmi ń wò pé bó wọn ti à ń pé ojú ogun le tó gbóná tóun kẹ́ ẹ ránṣẹ́ sí wọn kẹ́ ẹ ní kí wọ́n kẹnu dàbọ̀lẹ̀ tàbí kẹ́ ẹ ránṣẹ́ sáwọn ìjòyè ìlú ńlá kí wọ́n ránṣẹ́ sójú ogun kí wọ́n jẹ́ kógun ó rọ́pá. padà kí wọ́n kẹnu dàbọ̀lẹ̀ lójú ogun. kábíyèsí. kí n tiẹ̀ ná kí n tiẹ̀ pẹ̀lú ogun ìsásùn òjèrè síbí ló ń dúpẹ́ èmi lè rẹ lágbowó kà ẹbí rẹ mélòó ní bẹ lójú ogun tí ń jà àṣẹ tí wọ́n bá tiẹ̀ lẹ́bí lójú ogun ó ti sẹ́rí wọn wálé. kábíyèsí ń bọ̀ jẹ́ pọ̀ abiyamọ gbogbo wa. abiyamọ káwọn ọmọ tí àwọn ológun tó ń pa. kábíyèsí ẹ ṣe bí mo ti wí o ẹ ṣe bí mo ti wí ẹ ṣàánú kólé abiyamọ o ẹ ṣàánú kólé abiyamọ o. n ò ní ránṣẹ́ sí wọn bí gbogbo ìlú ìbábẹ̀mí n ò ní gbọ́ bẹ́rù ọ̀run bá sọ̀kalẹ̀ n ò ní gbà àjàṣẹ́gun lájàgun eléyìí. kábíyèsí bí kéèyàn máa bẹ̀yìn kẹ́ ẹ mọ́ gbà yìí iná ni láti ilẹ̀ wá yín láti kékeré yín ẹ sì bá a gidi ẹ sì ń bá a darúgbó lọ nù ẹ wo bí tẹ́ ń lọ lẹ̀ ń wò lọ́ọ̀kan ẹ fagídí yìí lẹ̀ kábíyèsí kódà o kódà mi sọ fún yín o ẹ ronú kúnlẹ̀ abiyamọ mo ní o jáde ẹ bẹ̀rù elédùà. jáde jáde èèyàn mà burú o ẹ róbìnrin ọmọ ọ yà mí lẹ́nu fún ọ amúnisẹ́ lọ́rùn ìwọ̀fà tó lóun wọn kà á sùn bá kíbi iṣẹ́ ó tó yá èèyàn jọrọ̀ tí sunlé adìẹ kí mi ọ̀ránṣẹ́ kí wọ́n dógun dúró wọn ò ní dá dúró. Ayíbọ̀! Ọ̀rọ̀ bá mú mi. Ìwọ̀! Ìrọ̀! Bọ́ọ̀lù kọ́tà ń pọ́tà! Kókó lọ́tàjà! Ọmọ wa ikú lójú ọwọ́. Òun tẹ ìbọ̀gbìn lẹ́nu. Ọmọ wa ikú lójú ọwọ́. Dẹnu wọ́n. Ẹ̀yin mọdẹ omi tẹ̀yìn bọ̀gbìn lẹ́nu orú ọ̀tá mú mi ẹ̀yin mọdẹ àkọ́dá oró ni kò dàbí àdágbẹ̀yìn ayé o ẹ má gbé mi lé. Baba, ẹ jẹ́ àmọ́ gbé baba lẹ́nu. Lè ya. Èrò ọlọ́bì ìgbà sára kùtùkùtù. Gbé o. Ẹ wo kò sí ṣe kò sáìsì ilé.